kíkùn àwọn wọ́n máa lò bí òkúta báyìí ni wọ́n á lọ òkúta yẹn wọ́n á ṣe kí ni wọ́n á máa fi sí ìbàdí ọmọ tàbí ara ọmọ. Yẹtí lílò, àwọn láyé àtijọ́ wọ́n ka yẹtí lílò sí ara oge ṣíṣe, wọ́n á máa wọ yẹtí lílò fún oge ṣíṣe. Àtíkè kíkùn, wọ́n á máa kun àtíkè láti bu ẹwà kún ojú wọn. Mo sọ fún wa lẹ́ẹ̀kan sí pé oge ṣíṣe ó jẹ́ àṣà tí ó wọ́pọ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá máa ṣe oge láti fi bu ẹwà kún ara wọn. Wọ́n sọ wípé wọ́n á máa pa òwe kan, wọ́n á ní àfijú wọjà arìn gbẹ̀ǹdẹ̀kẹ̀. Tá bá rí pé èèyàn tó múra ní ilẹ̀ Yorùbá tó múra dáadáa, ìrí wọn á máa yàtọ̀. Wọ́n ní àfijú wọjà arìn gbẹ̀ǹdẹ̀kẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ọ̀bùn ní ẹni tí kò para ẹ̀ mọ́, ọbí tí ò ṣètọ́jú ara ẹ̀. Wọ́n ní ọ̀bùn awọ ọjà ṣe kí ni á pa ṣìọ̀ṣìọ̀. Òwe Yorùbá ni, torí ẹ̀ ni àwọn Yorùbá ṣe ka àfíjú ìwà tónítóní àṣà ìtọ́jú ara oge ṣíṣe wọ́n ṣe kà fún lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ fún wa, oge ṣíṣe ní ayé àtijọ́, ìwẹ̀ wíwẹ̀, gígé èékánná ọwọ́ wa àti ti ẹsẹ̀ wa, fífọ ẹnu wa lójoojúmọ́ ara àṣà oge ṣíṣe ni. Irun dídì tàbí kíkó fún àwọn obìnrin, irun gígẹ̀ tàbí fífá fún àwọn ọkùnrin. Oríṣi irun tí mo sọ: ṣùkú, pàtẹ́wọ́, korobá, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, kòlẹ́sẹ̀, mọ́remí, kọjú sọ́kọ, ajá ń lóṣó, aṣọ àwọn ọkùnrin, bùbá, ṣòkòtò, àgbádá, dàńdógó, gbáríyẹ̀, fìlà, oríṣi fìlà kórí, gọ̀bì àti abetí ajá, ọ̀yàlà. That's àwọn aṣọ táwọn bàbá wa máa ń wọ̀ ní ayé àtijọ́, àti aṣọ kan wọ́n pè ní kàfútàànì, ìyẹn máa lọlẹ̀ wọ́n á là ní ẹ̀gbẹ̀gbẹ́ méjèèjì. Àwọn aṣọ obìnrin: ìró, bùbá, gèlè, ìborùn, ìpèlé, yẹrí àti kaba. Ìlà kíkọ tábà wọn lè sọ fún wa. Pélé, wọ́n já pélé yẹn ní kọ̀ọ̀kan báyìí. Bàràmú, wọ́n á gbé báyìí. Àbàjá, wọ́n á wà báyìí. Túrè, wọ́n á fà wẹ́wẹ́wẹ́wẹ́ báyìí. Ní ẹ̀bàtà ìbá tún gbà wá, màá ya àwọn àwòrán yìí, àwòrán ìlà kíkọ yìí màá yà fún wa. Gọ̀m̀bọ̀, wọ́n á fa gọ̀m̀bọ̀ báyìí, wọ́n á tún fa ilé ìyẹn ní gọ̀m̀bọ̀ nìyẹn. Láti agbárí náà tí máa ń sábà fà wá. Làálì lílé ara